tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn yóò rí ìjọ mímọ́. Jésù Olúwa wa. In Jesus' mighty name we pray. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Bá mi sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé wọn ò ní fẹ́ lómi ìṣe. You should tell the next person beside that. Hallelujah. They cannot be Kò tí replaced. ì sọ dáadáa. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé wọn ò ní fẹ́ lómi ìṣe. Tell the person beside that the person will not be replaced in the name of Jesus. Okay. Tẹ́ni ò bá ti pọ̀ dáadáa, bá mi fà á. Sọ fún pé wọn ò ní fẹ́ lómi ìṣe. Ní orúkọ Jésù wọn ò ní fẹ́ lómi ìṣe yìí. Ẹ jẹ́ ká jókòó. Let's be seated. Mi ò fẹ́ gbà wá lákòókò rárá. I don't want to waste much of our time. Because èyí ni Sunday tó gbẹ̀yìn nínú oṣù yìí. Nítorí pé èyí ni Sunday tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún. Today is the last Sunday of this month. Èyí ni Sunday tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún. Lórúkọ Jésù, Ọlọ́run ọba tó jẹ́ ká ti rí ọjọ́ èyí láyọ̀ àtàláfíà. Ìwọ̀nba tó kù kí oṣù náà kó parí, ò ní tẹ́ni àwátì. The remaining part of this month to be over, it shall not be found wanting in the name of Jesus. A rí testimony tí ọ̀kan nínú àwọn akọrin sọ ní wákàtí tí ó kọjá láìpẹ́ yìí. We had the testimony of our brother some few minutes ago. Ìyanu Ọlọ́run ló ṣẹlẹ̀. That is the handwork of God. That is why mo ṣe máa sọ fún àwọn èèyàn wípé ẹ ò mọ ọkọ tí ẹ ṣe níwájú Ọlọ́run tẹ́ fi ń wu Ọlọ́run. That is why I tell people you don't know what you are doing, that God is favoring you. A ò dẹ̀ mọ ọkọ tá à ń ṣe tínú Ọlọ́run ò dùn sí. And we don't know what you are doing that God detests. Kì í ṣe nípa agbára yín. It is not by our power. Kì í ṣe nípa ìmọ̀ yín. It's not by our knowledge. Kì í ṣe nípa ọgbọ́n yín. It's not by our understanding La fi ṣe ohun gbogbo. that we're doing all things. Ṣùgbọ́n orúkọ kan wà But there's a name tí à ń pè that we call tó fi agbára yẹn tó fi ń bò wá. empowers us and protects us. Agbára yẹn lé orúkọ Jésù. That name is the name of Jesus. Olórí ìṣẹ̀lẹ̀ náà sọ pé ṣe sọ wípé máa ṣiṣẹ́ lọ, máa ṣe wá ìsinmi. That's why our sons Àbí ẹ̀kọ́? keep walking. Do not relent. Hallelujah, ẹ má kọ mi ò fẹ́ kọjú báyìí lọ, mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Iṣẹ́ tí ó ṣe bóyá Ọlọ́run fi ṣe kí ni ló fi ré ikú kúrò lórí ẹ̀. Ṣé o mọ̀? Nobody knows whether it's the service to God that's why God protected his life. Likewise, èmi àti ẹ̀yin. Bẹ́ẹ̀ náà ni èmi àti yín, me and you. Àwọn ọkọ tá à ń ṣe níwájú Ọlọ́run. We don't know what we're doing before God. Tí ìmọ̀ ọ̀tá ò ṣe ṣẹlẹ̀ wa lórí. Why the will of the enemies are not come to prevail over our lives. Ní orúkọ Jésù ìmọ̀ ọ̀tá ò ní ṣẹlẹ̀ wa lórí. The will of the enemy shall not prevail over our lives in Jesus' name. Tí a bá wò ó. When we look critically, Ẹ̀kọ́ tí ó wà níwájú wa lénìí. the first lesson and the second lesson, Àti second lesson. Àwọn méjèèjì jọ sọ kankan náà. they are pointing to the same thing. Dáfídì. David Ó jẹ́ ẹni àmì òróró Ọlọ́run. is an anointed man of God. Bẹ́ẹ̀ pẹ̀lú àwa náà tá a jókòó yìí. As well, we that are seated here today, A jẹ́ ẹni kí ni àmì òróró Ọlọ́run. we are anointed men and women of God. Ìyẹn ni pé Dáfídì jẹ́ èèyàn olótìtọ́. That means David was an honest man Níwájú Ọlọ́run. in the presence of God. Ó ní ìbẹ̀rù Ọlọ́run. He has the fear of God Ó dẹ̀ ń ṣèfẹ́ Ọlọ́run. and he does the will of God. Ìjẹ́ èmi àti ẹ̀yin lónìí. Me and you today, Ìjẹ́ àti ẹ̀dàbí Dáfídì bí. are we like David? Ẹ wo pàtó fẹ́ yan Dáfídì When they wanted to anoint him gẹ́gẹ́ bí ọba. as a king, Ọlọ́run ti rí kó tó yàn án. God has seen him before he Ọlọ́run ti rí kó tó pè é. has seen him before he called him. Kò tún sí láàrin àwọn ẹbí ẹ̀. It was not in the midst of his family, Kọ́lọ̀ tó ní kọ́lọ̀ àfẹ́rí ẹ̀ wá níbi tó wà. and God said they should go look for him where he is Kí a tó yàn án. before he was anointed. Bẹ́ẹ̀ pẹ̀lú èmi àti ìrẹ láàrin ẹbí wa. Likewise, me and you in our families, Kọ́lọ̀ tó pè wá sínú ìjọ mímọ́. before God called us into this fold celestial, Ó ti rí ẹ kó tó pè ẹ́. God has seen you before he called you. Ó ti mọ̀ ẹ́ kó tó wà tó mọ́ra ẹ. He has known you before you knew yourself. Because he is your creator. Nítorí pé ó jẹ́ ẹni tó dá ọ.
Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe lẹ́yìn rẹ̀. There's nothing you can do without God. Kò sí nǹkan tá a lè ṣe tí Ọlọ́run ò rí. There's nothing you want to do that God does not see. That is why gbogbo nǹkan tá a ṣe níwájú Ọlọ́run. Nítorí náà, what we're doing in the presence of God, Ọlọ́run rí. God is seeing everything. Ìyá ló ti sọ pé ojú Olúwa ṣe kí ni? Ó ń wò That's why I ọ́. said the eyes of the Lord is looking at you. Ó ní ìbùkún ní fún ọkùnrin náà. He said, blessed is the man Tí yóò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú. who walketh not in the counsel of the wicked, Tí yóò dẹ̀ rìn ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀. who does not walk in Ṣùgbọ́n dídùn rẹ̀ wà ní kí ni? Nínú ìwé òfin Olúwa. his delight is in the law of the Lord. How many of us this morning Mélòó nínú wa ní òwúrọ̀ yìí that we are doing the will of God? tá à ń ṣe ìfẹ́ Ọlọ́run, That we are doing the work of God? tá à ń ṣe iṣẹ́ Ọlọ́run, That you are proclaiming the work of God? tó ń polongo Kristi, Or that you are ministering the word of God to people in your environment? tó ń sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn ní àdúgbò rẹ àti agbègbè rẹ. Mọ̀ pé àwọn gbogbo tá à ń ṣe yìí, All these things we're doing, Ọlọ́run ń wò. God is looking at them. Gbogbo nǹkan tó ń ṣe yìí, All these things you're doing, Ọlọ́run fi ṣe kí ni ló fi ṣamọ̀nà ẹ. that is what God is using as a guidance for you. Ó ní kò sí ẹni rere There is no good person. bí kò ṣe ta ni. Bàbá wa kan tí ń bẹ ní ọ̀run. Our Father in heaven. Jésù ní kí ló dé tẹ̀yìn ṣe pè mí ní ẹni rere. Àbẹ́ẹ̀kọ́. Jesus asked, why do you call me a good man? Is a woman be like you? Ó jẹ́ ènìyàn bíi tèmi àti But ó jẹ́ ẹni tí Ọlọ́run yí àsọ́tọ̀ tó yẹ pé Ọlọ́run mọ̀ ọ́ kó tó dáa. God separated him differently. Ọlọ́run pè é láti kí ni láti wá pa aráyé lànà. God called him to come and save the world. Bẹ́ẹ̀ pẹ̀lú ìwọ náà tó wà nínú ìjọ mímọ́. As well, you that in A pè é láti ṣe àwọn iṣẹ́ kan. God has called you to do some particular jobs. Yálà láàrin ẹbí. Whether in your family, Yálà láàrin ìjọ. in the church, Yálà níbi kí n sọ wá pé Ọlọ́run tó ti pe orúkọ Ọlọ́run. everywhere you find yourself that they call the name of Jesus. Ǹjẹ́ àti ẹ̀mọ́ rírú Ọlọ́run yìí bí? Do you know the worth of this God? Ǹjẹ́ àti ẹ̀ṣiṣẹ́ yẹn bí? Are you doing this work? Àwọn nǹkan tí Ọlọ́run wò. Things that God are looking. Tọ́lọ́run fi ṣe kí ni tó fi dá wa sí nìyí. That is why all these things God has preserved our lives till this very moment. Ní orúkọ Jésù. In the name of Jesus, Agbára Ọlọ́run kò ní dábìlì fún wa. the Spirit of God will not depart from us. Ẹ̀mí táwa fi ṣe fẹ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. The Spirit to do the will of God will not depart from us. Mo ń wòye I'm looking. láti bí ọjọ́ mélòó. From a few days back, Wọ́n sọ̀rọ̀ nípa ìkórè àwọn ọmọdé. they're talking about the harvest of the children. Ó dàbí pé àwa ènìyàn, We people, àwa ìjọ mímọ́, we Celestians, àwa tá a wà l'Amẹ́ríkà. we that are in America, Ó dàbí pé àmórí ọ̀fẹ́ tọ́lọ́run fún wa. we don't know the grace that God has given unto us. The way people are taking things, Bí àwọn ènìyàn ṣe ń mú nǹkan, wọn ò kà á sí rárá. they are not taking it serious. Because last week nígbà tó ń sọ̀rọ̀ ìkórè, When they were talking about the harvest last week, tó ní wọ́n fẹ́ ṣe kílọ̀kì ìpè fún àwọn ọmọ yẹn ní Saturday, I don't know. they wanted to do cookout for the Wọ́n ní kids. káwọn èèyàn lọ́wọ́ sókè, it's only a few people. Some might even do like this. Wọ́n ní Ṣé nígbà tó rí yẹn bá dé? Kí wọ́n hàn níbẹ̀ pín. when the blessings come, they would not share with you. Àwọn akọrin yẹn kọrin lénìí, wọ́n ní ẹni tó ní ṣiṣẹ́ ló ṣe kí ni? Múra sí kí ni? Múra ṣiṣẹ́ ẹ̀yin aráyé. Ìgbà ìgbẹ̀yìn kò ṣe kí ni? Time is coming. God will reward whatever you do. Àsìkò ń bọ̀, èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò gbà. That is it. Èèyàn nígbà àlùbọ́sà kò fi kálá. You will not. Hallelujah. Whatever nǹkan tó bá ti pè ló bá ṣe kí ni? Olùmọ̀ ká. What you sow, you would reap. No matter anything. Téèyàn bá ṣe, kò bá ṣe ní kọ̀kọ̀, Ọlọ́run rí ẹ. Irrespective of what you Nǹkan tó bá fi inú dúdú àti ọkàn mímọ́ ṣe Ọlọ́run máa ń ṣe kí ló máa tẹ́wọ́ gbà. is what you give cheerfully that Kí ló God. ṣe egéèlì àti ẹbẹ̀? Ṣèbí ẹbọ Ọlọ́run kan ṣe kí ni? Kọ́ rú sóhun, àbí ẹ̀kọ́? Ọlọ́run dá àwọn méjèèjì lọ́lá bó ṣe dà náà. Cain and Abel were blessed, and God said they should sacrifice. Bọ̀gẹ́ni wá wò pé wo fílẹ̀ fọlọ́run àbẹ́ẹ̀kọ́. Yes. Cain looked at it and gave Ó wò God. bóyá Ọlọ́run ò rí o. He gave God something Ṣùgbọ́n sharp. Abel ó mú nínú nǹkan tó dára ó fi ṣe kí ni? Ó fi fún Ọlọ́run. Abel gave the best of his fruits to Nígbà God. tọ́lọ́run máa dé èéfì ọbẹ̀ pọ̀ Abel ó ṣe kí ni? Wọ́n ló kó òkìtì Ọlọ́run lọ. Ìyẹn lọ́lọ́run gbọ́ lọ́lọ́run wá wò pé The sweet smelling savour of Abel's sacrifice went up to God. lórúkọ Jésù ó bí ọpẹ́ bí kò ní tọ́nu ayé yín. Jẹ́rí mo fẹ́ jẹ́ ká mọ̀ yín pé níwájú Ọlọ́run. In the
presence of God, kò sẹ́ni tó ga ju Ọlọ́run lọ. there's nobody greater than God. Yorùbá dẹ̀ máa ń pa lówe. The Yorubas say, Wọ́n ní àparò gan kò ká jù kan lọ àfi tó bá ṣe kí ni. We are all the same before one God. bird is not higher than the other except for the one that climbs the... We are the same thing before God. Ṣẹ́rí ìkan tó kò fẹ́ jẹ́ ká mọ̀ wípé gbogbo wa ìkan náà ni wá níwájú Ọlọ́run. Whether a jẹ́ superior, whether a jẹ́ kíní kan, bẹ̀rẹ̀ tó bá níwájú Ọlọ́run, Ọlọ́run ò rí ni ẹ̀ o. Iṣẹ́ tó bá ṣe lọ́nà máa ṣe kíni, ló máa wò ó. It's what you do that God is looking after. It's not about your rank. Tẹ́ bá wo ẹ̀kọ́ tí first lesson yẹn kí ló sọ nínú second Samuel. Now this be the last word of David. Méjì péré nínú ẹ̀kọ́ Samuel yẹn. And he said, verse 4, and it shall be as light of the morning, when the sun riseth, even a morning without cloud, as the tender grass springing out of the earth by clear shining after rain. Ẹ bá mi kà ní Yorùbá kó lè yọ dandan. Yóò sì dàbí ìmọ́lẹ̀ òwúrọ̀. Yóò dàbí kí ni ìmọ́lẹ̀ òwúrọ̀. Nígbà tí òòrùn bá là. Nígbà tí òòrùn bá là. Òwúrọ̀ tí kò ní ìkúùkù. Hallelujah. Òwúrọ̀ tí kò ní ìkúùkù. Nígbà tí koríko tútù bá hù láti. Ìgbà yẹn tí koríko tútù bá hù lọ láti inú ilẹ̀. Nípa ìtọ̀ṣọ́ lẹ́yìn òjò. Lẹ́yìn òjò. Hallelujah. Anything tí ẹ bá ń ṣe, tí ẹ ṣe ní rere, tí ẹ ṣe ní dáadáa, ó máa dàbí ìgbà tí èèyàn bá gbé nǹkan tó pé Ọlọ́run wá dé, ó kàn fi kíni, ó kàn da ìbùkún lé lórí. Hallelujah. Wàá máa wò pé ìwà tó ṣe ọkọ̀ ṣe pé ó fi túnúṣunú ṣe ni, but you are expecting something pé Ọlọ́run lè ṣe kíni, ó ti lè mú kọjá bí tó wà tó tún ṣe kọjá bí tó wà. But nígbà tí ìbùkún yẹn kàn dé, ọkọ̀ wá ní pé ibi tó expect lọ́nà tún ṣe kọjá lọ fún ẹ. When you give to God without even expecting anything, but when the reward comes, God bless you more than what you have sown. That is how you have seen David over here on several occasions. Kí ni ìdí tó pé kí ni Ọlọ́run máa ń mú ìrìn àwọn ẹ̀rìn kan tó pé ó wò pé yes Ọlọ́run yìí ṣe kí ni ó ní agbára. Hallelujah. Hallelujah. That's why God continue to bless David. Torí náà ni Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí ní bùkún fún Dáfídì. And you today, Ọlọ́run bless you ṣùgbọ́n o fẹ́ ṣe kí ni o fẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run. Ìwọ náà lónìí, God has been blessing you but you don't want to give unto God. Ọlọ́run ò mèrè bẹ́ẹ̀ ni kò dé máa wádà. God does not know joke. That's why ilé pé gbogbo kan tá a bá ń ṣe pẹ̀lú ìtẹríba ni. We have to do everything with respect. Má sọ pé ìtorí pé Ọlọ́run ti dẹ ẹ lọ́lá. Olùṣàgùtàn jẹ́ lójú, whatever tó olùṣàgùtàn bá ṣe, ẹ fi bàbá yẹn lẹ́jà rí. That is why. Ìpè tá a gbé bàbá yẹn ó yàtọ̀ sí ìpè tá a pè ẹ́. Because the Lord has blessed you, you should be humble. A gbé bàbá gẹ́gẹ́ bí kí ni adarí ìjọ ni. God has called our father. Tí ẹ bá dé ogún tó bá dùn lọ́kàn ẹ wá tọ́ yín sọ́nà. If you have anything bothering your heart. Bọ̀ nígbà tó bá ti dánwó ènìyàn, ìgbéraga bẹ̀rẹ̀. Hallelujah. Sọ pé mi ò ní jọra mi lójú. Ohun kan sẹ́kọ̀ òdì dé báyìí lórúkọ Jésù. Ohun kékeré Dáfídì ṣe àbẹ́ẹ̀kọ́ ẹ̀ka ṣe sọ yìí náà. Very little thing that David did. Tọ́lọ̀ sọ pé o ò lè kọ́lé fún un àbẹ́ẹ̀kọ́. That's why God said David cannot build a house for him. Lórúkọ Jésù, ohun kan sẹ́kọ̀ mo ní kò ní dé báyìí lórúkọ Jésù. What to make you. Gbogbo ọkọ tá a bá ń ṣe ẹ jẹ́ ká máa ṣe ní kí ni ìtẹríba. Anything we're doing, let's. Yálà àwọn àgbà tó tún sọ ẹni tó jókòó sí pẹpẹ náà, a gbọ́dọ̀ máa fún wọn lọ́wọ́ tiwọn. Have to be humble and give honor to whom honor is due. Celestial ló dá ayé bó ṣe dà lé nìyí tí ò sí ọ̀wọ̀ mọ́. The Celestial that have caused the level of disrespect right now. Ìyẹn ni pé gbogbo wa kàn ṣe eléyìí tó wù wá. We're all doing as we want to. A ò rántí bí a ṣe gbà á mọ́. We're not following the rules and tenets again. Everybody is doing according to his own will. Oníkálùkù ń ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ ara rẹ̀. Ìyẹn lẹ ṣe ní pé Celestial lé ní yín sìn ó ti dà bó ṣe dà. That is why Celestial is what it is today. Ṣùgbọ́n àwọn olóòótọ́ kan yìí wà ń bẹ̀ o. But the people that are still Bọ̀ following. mo fẹ́ jẹ́ kó o jẹ́ kan nínú àwọn olóòótọ́ yẹn. I want you to be part of these people. Ìyẹn ni Joshua yẹn máa ṣe sọ fún mi pé ẹ máa ṣe kíni ẹ máa ṣàṣàrẹ̀ nínú kíni nínú ẹ̀ lọ́sàn-án àti ní òru àbẹ́ẹ̀kọ́. Joshua 1:8 said you should Always meditate. meditate on it day and night. Do not let the words. Ẹ má ṣe jẹ́ kẹ́ni kó ṣe kíni kó fi bíbélì kó fi purọ́ fún yín. Don't let anybody deceive you with the Bible, with the gospel.
When you have your God by your side, why are you running up and down again? Tó bá ní Ọlọ́run rẹ ní ẹgbẹ́ rẹ kí ló tó ń sá kiri. Jésù nígbà tí mo wà lọ́dọ̀ yìí, ó ní ìgbà àwẹ̀ yìí ó ṣe kí ni? Ó ti dópin. Jesus said, when I was with you, your fasting is over. The time you are in darkness, that was then. Nígbà tẹ́ wà nínú òkùnkùn ayé, ìgbà yẹn nìyẹn. But now you are in Christ, you are in light. Ẹ ti wà lẹ́rọ̀ Kristi, ẹ ti wà Why nínú you still running up and down? Kí ló dé tí ẹ ń sá kílò kiri? Lórúkọ Jésù. In Jesus' name, Ọ̀rọ̀ atọ́ ìṣòro yìí. God will end your troubles. Ṣé rí bó fẹ́ jẹ́ kí ẹ bá mọ̀ pé níwájú Ọlọ́run, you have to walk complete. I want you to know that in the presence of God, you have to walk without blame. Kí ẹ rìn ní ọ̀nà tí ó pé. Walk without blame. Ẹ má ṣe tẹ̀lé àwọn onírọ́. Do not follow deceivers. Because ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́àgùtàn wòlíì tó wà tá ń sìn nǹkan tó máa jẹ náà wá. Because a lot of fake prophets and pastors are out there right now. But for them to tell you the fact or the truth is very, very hard. Fún wọn láti sọ òtítọ́ fún yín, ó ṣòro fún wọn. Bíbélì yẹn sọ fún mi nínú ìwé Sáàmù. The Bible says in the book of Psalms, Psalm 121. Psalm 121, ó ní èmi yóò gbójú mi sórí òkè wọn ní ibo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá. Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, ẹni tó dá ọ̀run wọn ayé, òun kí ó jẹ́ Hallelujah. kí ó yẹ. Ṣé ẹ bá mi kà ní abẹ́ka ọ̀fẹ́ jù? Kàgẹ́ tó kà á. Èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni. Ẹ bá mi fún àwọn ayé lórí ọ̀fẹ́ báyìí. Èmi ò gbé ojú mi sórí òkè. Ìwọ yóò gbé ojú rẹ sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Níbo ni ìrànwọ́ rẹ yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Hallelujah. Ṣó sọ fẹ́ lọ́pẹ́ ọwọ́ wòlíì? Ṣó sọ fẹ́ lọ́wọ́ olùṣọ́àgùtàn? Ṣó sọ fẹ́ lọ́wọ́ babaláwo? Ọwọ́ ta ló ti pè é? Ọwọ́ Ọlọ́run ni. My help cometh from the Lord. Put your trust in God. Gbẹ́kẹ̀lé lé Olúwa. Not a human being like you. Má ṣe gbẹ́kẹ̀lé ẹlẹ́ran ara. He is your way. Ọlọ́run ni ọ̀nà rẹ. And he will surely make your way in Jesus' name. Yóò sì tọ́ ẹ sọ́nà ní orúkọ Jésù. If you know this, Tó bá mọ eléyìí, you are saved. a ti gbà ọ́ là. You are totally saved. A ti gbà ọ́ là. It's because people are looking for other God. Torí pé àwọn ènìyàn ń wá Ọlọ́run mìíràn For them to quickly be increased láti ní ìgbéga, or to be blessed, láti rí ìbùkún. they start running after another God Wọ́n máa lé Ọlọ́run mìíràn kí. that he cannot save them. Ọlọ́run tí kò lè gbà wọ́n. But today, Lónìí, at the end of the day, they fall into nothing. ní ìparí ohun gbogbo, wọ́n á ṣubú sínú ọ̀fìn ayé. Ní orúkọ Jésù ò ní ṣubú sí ọ̀fà ayé. They will fall into the pit of life. Jẹ́ kí ìgbàgbọ́ ẹ̀ kó ṣe kí ni? Kó mú ẹ lára dá. Let your faith make you whole. A máa ka kíní kan nínú taba ṣẹ̀sìn. I believe in God. Àbí ẹ̀kọ́? The creed. The creator of every kíní heaven and earth. Àbí? But mélòó ló pàgọ́ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Hallelujah. Hallelujah. Let me just say, ṣe ní àwọn kankan wà pé a máa ń kà, but we don't put our mind into it. There are some things we read, but we don't put our minds to it. We don't put our senses into it. A kì í fi iye wa sí àwọn kìíní. A kàn máa kà á calendly ni. We just read them for reading Tó sake. bá jẹ́ pé àwọn tá a ní bẹ̀rù Ọlọ́run. If it's for us that have the faith, When you tó bá kà kan yìí, a máa sọ fún ẹ pé time to time, o gbọ́dọ̀ ṣe kí ni, you have to be holy with your God. ní gbogbo ìgbà tí a bá ń kà tó wá jẹ́ wọ́n tó ní ìbẹ̀rù Ọlọ́run, the Spirit will tell you that you have to be holy. O gbọ́dọ̀ jẹ́ mímọ́ níwájú Ọlọ́run ní ìgbà gbogbo. And ó máa jẹ́ mentor fún ẹ ní all the time, gbogbo nǹkan tó bá ń ṣe. It will be your guardian and director at all times. But tá a bá ti kà á, ó ti tọ́ síbẹ̀ nìyẹn. When we read it, that is the end of it. We don't follow it anymore. I can tell you more. Torí pé ìfẹ́ Ọlọ́run ò sí nínú wa. Because the love of God is not in us. A kàn ṣe ti ara wa ni. We're doing what we feel like But when the doing. problem comes, Nígbà tí ìṣòro náà bá dé, that is the time you come back to God. that is when ìgbà náà la máa ń padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Orí ẹ sọ wípé ọ̀pọ̀ ènìyàn fẹ́nu wọn jó ní ìgbàgbọ́ o. Ìwà bí Ọlọ́run kò sí nínú wọn. Àbí bẹ́ẹ̀ kọ́? Many confess that they are Christians, but the fear of God, the Christianity is not actually in them. Mo ní lórúkọ Jésù ò ní ṣe lásán.
Jesus' name you will not do in vain. Tá bá wo ẹ̀kọ́ kejì. The second lesson, That's Ephesians 1. Ephesians 1, 3-14. Only spiritual blessing in Christ. Ìbùkún tó wà nínú Jésù àbí bẹ́ẹ̀ kọ́? Blessing. Fẹ́ni tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn yóò rí iye ìjọ mímọ́. Hallelujah. Hallelujah. Tá a bá níbẹ̀rù Ọlọ́run. If we don't have the fear of God Tá ò dẹ̀ gba Ọlọ́run gbọ́. and we don't believe in God, Tá ò dẹ̀ gba ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo tá a rán wá sí ayé yìí gbọ́. and we don't believe in Christ, You can never be succeed in anything you are doing. ó lè ṣàṣeyọrí nínú ohun tó ń ṣe. Ṣùgbọ́n tá a bá ní ìbẹ̀rù Ọlọ́run, But if we have the fear of God, tí ìbẹ̀rù Ọlọ́run tó ń gbé inú wa, if the fear of God is living in us, ó ní kò sóhun tí ẹ máa béèrè there's nothing you would ask tá à ní fi fún ẹ. that will not be given unto you. Ìyẹn ni Matthew 7:7 That's àbí bẹ́ẹ̀ what kọ́? Matthew 7:7 says. Ó ní kẹ́ ẹ béèrè, Ask, ẹ wá, seek, ẹ kọ́lẹ̀kùn, knock, a ó ṣí fún yín. and it shall be opened unto you. Bẹ́ẹ̀ kí ló wá fà á tá ò lè ṣílẹ̀kùn fún yẹn fún wa? Why is it that that door is not being opened for us? Nítorí aṣọ ìfẹ́ Kristi nù. Because we threw away the love of Christ. A ò ṣèfẹ́ Ọlọ́run. We are not doing the will of God. That is why lóhun tí tá a ṣe ń béèrè ló ṣe máa ń pẹ́. That is why when we ask, it's been delayed. Ìtorí ẹ̀ la ṣe ń sáré káàkiri wòlíì. That is why we run let us get out with prophets. Sábà wo wòlíì ló gbóná jù nowadays, àbẹ́ẹ̀kọ́? That's nowadays, the prophets are hot nowadays. Shepherd ò jẹ́ kankan mọ́ níwájú wòlíì. The shepherds are not anything before. Because ìyàtọ̀ wà, there is a difference between shepherd and prophet. Ìyàtọ̀ wà láàrin wòlíì àti olùṣọ́ àgùntàn. It's just when you ask tó bá fẹ́ clarify Jésù pẹ̀lú Mósè tàbí David jẹ́ pé ìyàtọ̀ yẹn ó jìnnà síra wọn. There's a difference between Christ and Moses or David. Torí pé kí ni ẹni tá a pè ó la yàn. The people that are called. Ẹni tá a lè yàn ó la ṣe kí ni? Ó la ṣe lógo, Olúwa ṣe lógo lówùúrọ̀ yìí. Pẹ̀lú ìgbàgbọ́ tó ní tó fi sin Ọlọ́run lórí òkè yìí, mo ní lórúkọ Jésù Olúwa dẹ̀ láre lórí òkè yìí. The belief you have that you're worshiping on this mountain, God will vindicate you in the name of Jesus. Kí ló ń pa ẹ́ lẹ́rù? What is making you scared? Kí ni kan tí àwọn ọ̀tá sọ pé ò ní kọjá ẹ̀? What are the enemies declare that you are not going to go past us? Kí ni kan tí wọ́n fi ń dùn ẹ́ lọ́kàn? Tó rò pé Ọlọ́run ò lè ṣe. What is hurting your mind that you think the Lord cannot do? Orí ẹ̀ sọ pé ẹ wá mi, ẹ̀yin ẹni ìtẹ́mi. You my people. Ẹ wá Ọlọ́run nígbà tí ẹ lè rí. Seek God when you can see Him. Pé nígbà tó wà nítòsí. Call Him when He's near. Bóyá kò ní tẹ́ ẹ lóhùn. Whether He would not answer you. Inú lébi tó ń gbá tó bá nígbàgbọ́ pé Ọlọ́run wà ń bẹ̀. In that house you're living when you believe God is there. Tó bá wọlé tó bá pe Ọlọ́run Jehovah. When you kneel down and call God Jehovah, Á dá ẹ lóhùn. God will answer you. Tó bá lórí ọ̀fẹ́. When you have the grace Láti wá to come to church. sínú ìjọ. Yes. Mú ìmọ́lẹ̀ kan bá Ọlọ́run ẹ sọ̀rọ̀. Take one candle and talk to God. Pé bàbá kan ṣe orí ọ̀fẹ́ lé lórí. Call the shepherd to give you the grace. Kọ wá fi ìyókùlẹ̀ fún Ọlọ́run. And leave the rest for God. Bóyá Ọlọ́run ò ní ṣe. Whether God will not do it. Ó ní fún ènìyàn ló ṣòro fún. Àbẹ́ẹ̀kọ́. For man it is difficult to do. Bọ̀ fún Ọlọ́run. But for God, Ohun gbogbo ní ṣíṣe. all things are possible. Hallelujah. Hallelujah. Ọ̀rọ̀ wa ò ní sú Ọlọ́run. Gbogbo tó ń dùn yín lọ́kàn Olúwa yóò ṣe é. Ó ní pa mí gbọ́. Ọdún yìí á sọ mí. Ọdún yìí á sàn mí. Hallelujah. Hallelujah. Kí ni kan mo fẹ́ jẹ́ káwọn ènìyàn mọ̀? One thing I want people to understand. Bíbélì yìí ọ̀pọ̀lọpọ̀ wa a ò kí ń gbé. This Bible, Oló fa ìfàsẹ́yìn fún ọ̀pọ̀lọpọ̀. a lot of us don't read it. Tí a bá wò ó ní chọ́ọ̀chì lẹ́nu èsì tó bá ní kálukú lọ́dà ẹ̀ sókè. Your sword kò nà sókè. Ẹlòmíà mú fóònù, àwa ṣe báyìí sókè. Hallelujah. Hallelujah. Fóònù yẹn tó bá jábọ́ lọ́wọ́ ẹ̀ lójú ọ̀nà tí ò bá rí, báwo ló ṣe máa ṣe?
ṣé ó máa wà ó máa nọ́mà but ọ̀rọ̀ tó lè gbà wá là nǹkan tó lè gbà wá là gan tó bá sọnù ọ̀nà ní ẹ̀ hallelujah ṣe rí pé ìyàtọ̀ wà lórúkọ Jésù ìyàtọ̀ rere á dé pa wá lórúkọ Jésù. A good difference will come in our And life. secondly mo fẹ́ jẹ́ káwọn èèyàn kan mọ̀ ṣe rí olódò náà ló máa ṣe kí ni ló máa ń jókòó sẹ́yìn àbẹ́ẹ̀kọ́ hallelujah olódò ló máa ṣe kí ni ló máa ń jókòó sẹ́yìn bẹ̀tẹ̀ bá àwọn tó bá mọ̀wé ibo náà máa wà ẹjọ́ ta ló fẹ́ first ta ló fẹ́ first. Inú mi dùn àwọn bàbá mi sọ̀rọ̀ pé àwọn làwọn fẹ́ first àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin bàbá mi lọ́kùnrin ẹ wo àká tó wà wájú yìí àwọn ò láfílẹ̀ fún ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ where are the people that this chair is made for where are they ẹ jẹ́ ká bára wa sọ tọ̀rọ̀ iṣẹ́ tẹ̀ ń ṣe níwájú Ọlọ́run lọ́lọ́run o àyè tẹ́ fi sílẹ̀ yẹn lórúkọ Jésù kò ní di tẹlómi. You need to promote yourself. Inú mi dùn. Hallelujah. If you want God to promote you, now you have to promote yourself to the that chair. Please. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kí Ọlọ́run promote yín lówùúrọ̀ yìí. Ọlọ́sàn yìí ẹ bá mi promote ara yín sórí àga yẹn. Ṣẹ́rí mo fẹ́ jẹ́ ká mọ̀ kọ́kọ́ òtítọ́ ọ̀rọ̀ máa ń korò. Mo dẹ̀ sọ pé Ọlọ́run ní jẹ́ kí mi jọra mi lójú. Hallelujah. Ṣẹ́rí mo fẹ́ fi ra mi ṣe sample. I will make myself as an example. About 2 Sundays ago, Baba challenge me. I will tell you the fact. And Baba is doing the right thing. Hallelujah. Hallelujah. Baba is doing what? He's doing the right thing. You know what I said? Agbádá tí mo wọ̀ yìí, ó yẹ kí n wọ̀. Mi ò wá wọ̀ mo wá wọ̀ gásọ̀kì nìkan. Àwọn adébí ọpẹ́, Baba ti ṣọ́ọ̀tì alàgbà kọ́ pé don't give him the mic. Hallelujah. Hallelujah. Ó tọ̀rọ̀ ní o. That's the truth. Ó lè bí yàn nínú, but when you go back and think and see that, kó wá wò ó pé lótìtọ́ ṣé nǹkan tí bàbá yẹn ṣàbí ó ṣe pé wọ́n tọ́ ṣe ò dáa. Wọ́n yẹ mọ̀ ọ̀rọ̀ yẹn gbà tó di pé kí ni yẹn ṣẹlẹ̀ ó fẹ́ di hàn lára ẹ̀mí àti alàgbà yẹn bàbá kọ́ mi bàbá sọ pé lóòótọ́ ni mo lè ṣe èmi wá bọ́ta mo fẹ́ lọ bọ́ aṣọ yẹn lọ́rùn létà ìyá àjọ wá alàgbà àbí tó wà pẹpẹ wòlíì tó wọ́n wá mi wá pé ok mo ṣáà padà wọlé but later when I discover myself pé ṣé ní àwọn ìlànà tó yẹ kí n ká máa tẹ̀lé léyìí and two wrongs cannot make what? Make a right. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá pé it's true ó yẹ kí n gbágbádá yẹ wá kí n wọ́ tó tọ́ bó ṣe yẹ ká máa rí ní Sunday lélẹ̀ tó tọ́ hallelujah. Mo wá padà mo wá wò bàbá náà tó wá wò pé yá mo tẹ̀lé wá ṣọ́ọ̀ṣì mọ́ èmi náà wò pé àmìyẹ ò dí èmi lọ́wọ́ o it's a challenge for me èmi náà dẹ̀ ti di pé òótọ́ ọ̀rọ̀ ni bàbá sọ tó wà mọ́ bí tí èṣù tí wá lágbára ní last week Sunday bàbá ò sí lé mo gbé ìlẹ̀kẹ̀ ìdání mi wà ń prosper. Hallelujah. Hallelujah. Ìyá mi méjì àgbẹ̀ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe níwájú Ọlọ́run wò ó. Hallelujah. What we are doing because Má sọ pé torí pé o jẹ́ èèyàn kan, o jẹ́ kankan níwájú Ọlọ́run. you are nobody before God. But ìtẹríba lọ́lọ́run fẹ́ o. Humility is what God asks from me and you. Tí Jésù ò bá ní ìtẹríba, kò ní ṣẹ́gun ayé o. If Kò ní Jesus ṣẹ́gun èṣù. doesn't have humility, he won't conquer Satan. That is why pé gbogbo kan tá à ń ṣe lọ́lọ́run máa ṣe kí ni ló máa bless ẹ tó bá ti ṣe ní dáradára. Anything we are doing, Mo lè dúpẹ́ lọ́wọ́ bá dádì ọ̀run ò ní fi sílẹ̀ sà. Ẹ̀mí gbígbà tàlàfẹ́ Olúwa bá fi fún yín. Agbára tẹ fi ń ṣiṣẹ́ yìí ní orúkọ Jésù kò ní dágbére fún sà. Bẹ́ẹ̀ pẹ̀lú àwa náà, it's a lesson for every one of us. Má rò pé bóyá mo ní pé kò sún síwájú. Torí pé mo sọ tó bá tún dúdú next week tún lọ jókòó sẹ́yìn. Èmi màá máa wù ẹ́ bọ̀dé kọ́ lọ́ọ̀ máa fún mi lórí ọ̀fẹ́. Torí pé kí ni o fẹ́ kọ́ lọ́ọ̀ promote ẹ àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tó máa mú ìwé ìgbélú ẹ tó máa fi dúró ní orúkọ Jésù kò ní dé báyìí. Àwọn àkọ́jọ́ pé àwa fúnra wa we are the one causing so many things for ourselves. Ẹ má jẹ́ kúrọ́tọ̀ yìí. Bíbélì ní ká máa ṣe ohun gbogbo ní kíni ní ìwọ̀ntúnwọ̀nsì but we overdo.
when you see some people Let's do the way everything tó accordingly. ṣe máa múra gan ẹ̀rù abẹ́ ìpè àṣẹ church náà tẹ̀lé ni lọ ẹ wo àwọn màmá tó jókòó yìí náà look at their face they are still young they are not old they are under 40s lórúkọ Jésù bàbá gbogbo yín rẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ ẹ̀yin ọkùnrin náà bákan náà alàgbà ẹ bá bínú mo fẹ́ sọ̀rọ̀ kan ẹ̀jọ̀ ṣẹ́rí bọ́tì ẹ̀gbẹ́ yìí ẹ jẹ́ kó máa dókè gbogbo àwọn tá a bá ń ṣerú ẹ̀ a ò bọ́ òfin mu a tẹ̀lófin rárá yóò ṣiṣẹ́ bí wọ́n bá farabalẹ̀ ṣe kí ni láti máa ṣe kí ni tó bá mọ̀ kó fẹ́ ṣe àṣẹ Ọlọ́run tó bá sọ̀rọ̀ má sọ pé ó bẹ èmi ti sọ tára tèmi àbẹ́ẹ̀kọ́ kí tó lè sọ tára mi màá tún wò pé yes mi ò rí pé èèyàn kan wà tí mi ò lè sọ because èmi náà rí pé yes bó ṣe kan tí ò dá àbẹ́ẹ̀kọ́. He saw himself that he Baba, was guilty and he accepted the fact that for my lórúkọ Jésù ọ̀rọ̀ àwọn àpèjì dáàdì èmi náà dárí jẹ èyí náà tẹ ẹ̀sùn síwájú o ẹ̀yin tẹ ìkú tẹ ẹ̀sùn síwájú tẹ promote ara yín kúrò ní àgàtẹ wáyé because kẹ́rí àwọn kọ̀ọ̀kan wà àwọn àlejò tó ń wá ẹ gbọ́dọ̀ máa fi àyè sílẹ̀ fún wọn lẹ́yìn ìtumọ̀ ẹ̀ ìyẹn pé tí a bá ní àwọn àlejò tó wọ aṣọ ara ẹ lè expect kí àgbà wà wájú kọ́ wa lọ jókòó síwájú yín never a gbọ́dọ̀ máa kọ́ra wa ní ìlànà kò yé yín ẹ ò dẹ̀ ní fèlè níwájú Ọlọ́run so ẹjọ́ ẹ̀yin tẹ̀ kò yẹ bá mi sún síwájú mo ṣe sọ̀rọ̀ ẹ̀ tó bá mọ̀ rẹ̀ o tó bá lọ kò sẹ́ni tó lágídí ẹ́ bẹ́ẹ̀ náà ẹ̀yin ọkùnrin náà ẹ bá mi sún síwájú. Fẹ́kọ̀ mo fẹ́ pẹ́ kọ́tà tó sì mo ti parí. Hallelujah. Yeah. Mo fún yín ní ṣe rí nǹkan bọ́lọ̀ ṣe máa ń promote èèyàn nìyẹn. Èmi ti rí èèyàn tó yẹ pé wọ́n gbé nítorí pé wọ́n ní pé ó lọ gba àmì òróró níbì kan. Ó dẹ̀ jẹ́ secretary church yẹn, bọ̀ tó wọn mọ̀ dí. Bọ̀ létà wọ́n á gbé àwọn kan, wọ́n tún wá gbé sí lórí pé àbá ni ẹni ṣe máa bọ́ síwájú àwọn tó ti wà ń bí. Bọ̀ṣẹ́ tọ́lọ̀ bá fẹ́ gbé jẹ̀dá kò sí nǹkan tẹ̀ lè ṣe. Let me just tell you one thing, if God is ready to fight for you, ìrò tọ́ta bá gbà aṣọ ló máa jẹ́ lórí ẹ̀ lórúkọ Jésù. And the same year lọ́nà tó wá ṣe kí ni ó wá promote ẹni yẹn ọjà àwọn fífún yẹn and the same person tó wá gbé àwọn yẹn náà ló tún wá ṣe kí ni lọ́nà tó wá lò láti promote ẹni yẹn lórúkọ Jésù ẹ̀ tó bá rẹ̀ lọ́wọ́. That person that will tó bá fi débi tí rí ayọ̀ wà. Your destiny helpers ó bẹ̀rẹ̀ sí ní jọ̀ rẹ̀ lẹ́nu. would locate you today in the name of Jesus. Ó ní gbogbo báyìí lọ́wọ́ yọ torí o. Wàá yọ ọjọ́ táyà. Be more outstanding than your enemies. Ṣé ẹni bó kọ̀ fẹ́